ọ̀rẹ́ tipátipá Àlàbá yọ́nú sí Sámínù kò sì pẹ́ tí ọ̀rẹ́ wọn tún bẹ̀rẹ̀ sí í fìdí múlẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí ara wọn. àwọn nìyàn ní mú ní pé ajá ní àwé bí Ṣítù Adárípọ́n bá dé lọ́jọ́ ìbẹ́niwò àwọn bí Àlàbá bíi Ṣínà Játíọ́ bíi Bàṣírù Omiata bíi Gídíọ́nì wòlíì bíi Bọ́lárìnwá Abẹ́fẹ́lẹ́ bí Àjàyí Dojúbolẹ̀ àti àwọn akọ mìíràn ayé ipò wọn aṣùbò wọn máa kí ara wọn wọn máa sa ara wọn. olórí olórí gbogbo ayé ó yànnà ẹ̀mí mọ́lẹ̀ kò kọjá olórí ẹ̀mí mọ́lẹ̀ kò kọjá. ìbà rẹ o. ọjọ́ kan tí Sámínù pàdé gbogbo wọn pọ̀ tí ó sì mú odidi páálí sìgá kan bọ̀ fún wọn ni ó sọ Àlàbá ní labalábá nínú ẹ̀wọ̀n níbẹ̀. láti ìgbà náà ni ó ti di Àlàbá labalábá irúkirú gbogbo ọbẹ̀ kú láàtàn. nígbà tí Àlàbá yóò fi jáde gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ àkọ́kọ́ ni ó ti jáde tán ṣùgbọ́n bí àwọn kan ti ń lọ ni àwọn mìíràn tún wọlé tí kò jẹ́ kí ó wà ní òun nìkan nígbà kankan. ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ ṣùgbọ́n ayé dúró títí láéláé. ṣùgbọ́n Àlàbá tí ó wẹ̀ wọ́n yàtọ̀ gidigidi sí labalábá tí ó jáde lẹ́wọ̀n. labalábá ti gbà pé ẹni tí wọ́n ti torí rẹ̀ náà òun ni òun ó kúkú wá padà fẹ́. ó pinnu pé iṣẹ́ olè tí òun kò tí ì wọ inú rẹ̀ tí wọ́n gbé òun sí ẹ̀wọ̀n ọdún 7 bí òun bá kúkú wọ̀ ọ́ kò burú. ó ní iṣẹ́ òtítọ́ kò gbé òun nítorí ìgbà tí òun ṣòdodo ni òun wẹ̀wọ̀n kí òun wá dojú ìjà kọ ayé lókù kí òun máa jà wọ́n lógun kí òun máa ṣe aráyé ní jàǹbá ló tọ́ sí òun. bí òun fi ojoojúmọ́ ṣe ayé lọ́ṣẹ́ tòun tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. bóyá ni òun ó tilẹ̀ lè gbẹ̀san oró tí ayé dá òun tán ṣùgbọ́n òun ó gbìyànjú díẹ̀ ṣá. labalábá tó jáde lẹ́wọ̀n nìyí. àmọ́ ọmọdé ní bí òun bá dàgbà ẹyin ẹyẹlé ni òun ó máa fọ́ dànù lájà. ǹjẹ́ orí ẹyẹlé yóò jẹ́ kó dàgbà. rédíò sinimá ìdán rédíò. gbólóhùn kan lọ̀rọ̀ rẹ̀. ìran fẹ́rẹ̀ lè máa sunkún ní ọjọ́ tí ọjọ́ Àlàbá pé tí yóò jáde lẹ́wọ̀n. Àlàbá pàápàá kò mọ̀ bí ẹkún ló yẹ kí òun máa sun tàbí ẹ̀rín ni ó yẹ kí òun máa rín. ó sì ní bá lọ́nà kínní òkú ọdún 7 ti kúrò ní àlejò ní sàárè. ènìyàn tó ti lo ọdún 7 lẹ́wọ̀n ǹjẹ́ kò ti di onílé? ọwọ́ rẹ̀ ti wọwọ́ pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ẹlẹ́wọ̀n ẹsẹ̀ rẹ̀ sì ti wẹsẹ̀ pẹ̀lú wọn. wọ́n ti fẹ́rẹ̀ di ọmọ ìyá ara wọn. báwo ni wọ́n ṣe lè ya ara wọn kí ojú má ro wọ́n? Àlàbá mọ̀ pé àárò àwọn kan ó máa sọ òun ààyùn òun náà ó sì máa yún wọ́n ó jọ máa dágun ara wọn. lọ́nà yìí ìbànújẹ́ ni jíjáde tí Àlàbá jáde lẹ́wọ̀n jẹ́ fún un bí ìgbà tí a bá fẹ́ ya èékánná lára ìka ni. lọ́nà kejì wàyí wọ́n mú ẹyẹ nínú igbó wọ́n dé mọ́ àgò ike àti irin nínú ààfin ọba wọ́n ń fún un ní àdídùn jẹ lójoojúmọ́ wọ́n ń fọ àgò rẹ̀ nù lásìkò ẹyẹ tún ń dárò ilé
ó ń ṣe ilé mi o ilé mi o. irú ilé wo ni ilé rẹ̀ ọ̀hún tí ó fi wù ú ju ààfin ọba lọ? ẹyẹ tó jẹ́ pé inú igbó ló ti wá, ìtẹ́ koríko níbi tó ń sùn. bí òní kí òjò pa á kó fẹ́rẹ̀ẹ́ kú, bí ọ̀la kí ejò kó ẹyin rẹ̀ mì, bí ọ̀túnla kí ìjì líle fẹ́ ìtẹ́ rẹ̀ dànù lára igi. síbẹ̀síbẹ̀ àgò ike kò kún un lójú, ààfin ọba kò tẹ́ ẹ lọ́rùn, àdídùn tó ń jẹ kò fi í lọ́kàn balẹ̀ láàfin ọba. ó ń kígbe ilé mi ilé mi. àjò kò lè dùn kó nílé má relé rẹ̀. kò sí ilé kan gúnmọ́ tí òun rí kọrí sí. oko ìmínì ni kí òun wá máa lọ ni, àbí kí òun sì dúró ní Ilé Ifẹ̀. ta ni yóò tún ṣàánú òun mọ́ bí òun bá sọ pé Ilé Ifẹ̀ lòun ó dúró sí? ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́ kú, a ò tún lè rẹ́nì kankan. tìrònú ni Àlàbá fi kó aṣọ rẹ̀ lọ́dọ̀ wọ́dà. ó tún rántí aṣọ náà. àṣé wọ́n fi pamọ́ fún òun ni láti ọjọ́ gbọọrọ yìí wá. ó gbọn aṣọ náà gbùù, ó sì kó o wọ̀. ó jáde lẹ́wọ̀n. bí ó ti dé iwájú ọgbà ẹ̀wọ̀n, ó rí mọ́tò ayọ́kẹ́lẹ́ kan dúdú bìnìjọ̀. ó rí bọ̀bìnì ó dúró bọ̀lọ̀kù síwájú ẹ̀wọ̀n. ó rí Sámínù tí ó dúró lẹ́gbẹ̀ẹ́ mọ́tò yìí. ó sì mọ̀ pé òun ló wáá gbé. bí ó ti rí Sámínù ní inú rẹ̀ ru fọ̀. ó mọ̀ pé ẹni tí ó jẹ́ kí ayé ṣe òun nìyí. nítorí náà ó ní ó rọrùn fún òun láti dáríji ayé ju Sámínù lọ. ó pinnu pé òun kò ní bá Sámínù rìn mọ́. ó tilẹ̀ wá tún pinnu pé òun ó tilẹ̀ yàgò fún gbogbo nǹkan tí Sámínù ń ṣe. dára iṣẹ́ olè. òun kò ní jalè náà mọ́. òun ó mọ ọ̀nà mìíràn tí òun ó fi fìyà jẹ ayé fún ẹ̀ṣẹ̀ tí aráyé ṣe òun. Sámínù yan bọ̀ lọ́dọ̀ Àlàbá. Àlàbá mọ̀ pé yóò dàbí àbùkù bí òun kò bá yára mọ́ ọ. nítorí náà ó kì í tẹ̀ríntẹ̀yẹ. báyìí ṣá ni Àlàbá fi bá Sámínù dé ilé, tí Sámínù ń ronú ọ̀nà tí òun fi fà á padà sọ́dọ̀. ó yá ká máa lọ sílé mi, ilé tìrẹ náà ni. Àlàbá kò dáhùn. mo tilẹ̀ ti gbàgbé bí o ti kúrò nílé kí n tó wá máa ṣàtìpó ní Ifẹ̀. bí mo ti ń kọ́lé mi lọ́wọ́ ni mò ń rántí rẹ. ajá ò sá gbọ́dọ̀ gbàgbé olóore, àgùntàn ò jẹ́ gbàgbé léèrí bọ̀rọ̀bọ̀rọ̀. inú tún nu Àlàbá wá ṣùgbọ́n kò fọhùn. kí òun sáà dé ilé Sámínù, kí òun kọrí sí ibi tí òun ò bá máa lọ. ibikíbi ló lè jẹ́, ṣùgbọ́n kò sáà gbọ́dọ̀ jẹ́ Ilé Ifẹ̀ mọ́, kò sì gbọ́dọ̀ jẹ́ ọ̀dọ̀ Sámínù. kí òun ti ilé rẹ̀ mú ọ̀nà òun pọ̀n. ọkùnrin tóbìnrin ló sáré pàdé wọn lọ́nà. èyí tí ó ya Àlàbá lẹ́nu jùlọ níbẹ̀ ni pé bí wọ́n ti yọ ní dùndún sọ. àṣẹ Sámínù ti pèsè sílẹ̀ rẹpẹtẹ. mílíọ̀níà ọkọ Sàfúrátù, gbólóhùn kan lọ̀rọ̀ tìrẹ. ẹni tó lówó lọ́wọ́ kì í sọ̀rọ̀ púpọ̀, gbólóhùn kan lọ̀rọ̀ tìrẹ. mílíọ̀níà àwo labalábá, gbólóhùn kan lọ̀rọ̀ tìrẹ. mílíọ̀níà ọkọ Mọ́ríyámọ̀, gbólóhùn kan lọ̀rọ̀ tìrẹ. mílíọ̀níà bàbá Àdíjátù, gbólóhùn kan lọ̀rọ̀ tìrẹ. ẹni tó lówó lọ́wọ́ kì í sọ̀rọ̀ púpọ̀, gbólóhùn kan lọ̀rọ̀ tìrẹ. Ìdán bàbá ìdán. Radio Cinema. Ìdán rédíò.